Èmi yóò gbé Olúwa ga. Èmi yóò gbé Olúwa ga. Níwọ̀n gbà tí mo bá wà láàyè o. Èmi yóò gbé Jésù mi ga. Ìṣẹ̀dá nínú àwọn ọ̀run á gbé ọ ga nítorí kò sẹ́ni tó dàbí rẹ̀. Ìwọ náà ni lánàá, lónìí àti títí ayé àìnípẹ̀kun. Ọba gbogbo ìgbà, ọba tá a pè lájò tí ń jẹ́ni nílé, ọlọ́run tá a pè ní kọ̀kọ̀ tí ń jẹ́ni ní gbangba, àrí ìró àlá, ẹkùn ọkọ̀ òkè, ọba tí gbogbo òrìṣà ń bọ, ọlọ́run tí gbogbo ayé ń wárí fún. A dá gbogbo ọlá, gbogbo ògo, ìyìn àti agbára padà. Ọlọ́run gba ọpẹ́ wa, dárí gbogbo àìṣedéédéé wa jì wá, wẹ̀ wá nù kúrò nínú ẹ̀ṣẹ̀ wa. Lórúkọ Jésù. Gbọ́ ìwọ etí tó ń gbọ́ mi lónìí, ọjọ́ 4 nínú oṣù kejìlá ọdún 2023 kò ní gbàbọ̀dè fún ọ. Lórúkọ Jésù, mo súre fún ọ, léè tó kù kọ́dún yìí ó parí, ìṣẹ̀dá rẹ ò ní gbà lọ́wọ́ ọ̀tá. Lórúkọ Jésù, mo gbàdúrà fún ọ bí ikọ̀ àti ìríjú Olódùmarè. Gbogbo ẹni tó bá rin ìrìn ibi nítorí rẹ, gbogbo ẹnikẹ́ni tó bá torí rẹ sáré ibi kiri, lórúkọ Jésù kan forí ara wọn gbé. Lórúkọ Jésù, mo súre fún ọ, léè tó kù kọ́dún yìí ó parí. Ẹsẹ̀ bí ò ní yálé rẹ lórúkọ Jésù. Léè tó kù kọ́dún yìí ó parí, o ò ní mọ ẹkún, bẹ́ẹ̀ ló ò ní mọ ìkorò. Lórúkọ Jésù, ìdágìrì ogun kò ní dìde nílé rẹ léè tó kù kọ́dún yìí ó parí. Mo gbàdúrà fún ọ, o ò ní rí ìdìbàjẹ́ léè tó kù kọ́dún yìí ó parí o. Lórúkọ Jésù, Sátánì kò ní yọ̀ ọ́ léè tó kù kọ́dún yìí ó parí. Wọn ò ní fi ọ́ palẹ̀ ọdún mọ́ o. Bí bọ́dún yìí ṣe ń lọ tó ń lọ sópin, lórúkọ Jésù, ìbànújẹ́ ayé kò ní wọnú ilé rẹ, ẹkún kò ní mọ ilé rẹ, ìkáwọ́lérí jẹsẹ̀ mọ́lẹ̀ kò ní mọ ọ̀dẹ̀dẹ̀ rẹ léè tó kù kọ́dún yìí ó parí. Bó ṣe ń lọ sópin yìí, ẹnu rẹ ò ní kan. Lórúkọ Jésù, mo gbàdúrà fún ọ, o ò ní mọ ìbànújẹ́, o ò ní mọ ìkorò, o ò ní mọ ìdààmú. Mo gbàdúrà fún ọ, Ọlọ́run ò ní fóúnjẹ rẹ sí ibi tó le. Lórúkọ Jésù, mo súre fún ọ, o ò ní ṣílẹ̀tẹ̀, o ò ní tẹlẹ̀ lójú. Lórúkọ Jésù, ibi ò ní bá ọ. Bó ń lọ níwájú, o ò ní bá. Bó ń bọ̀ lẹ́yìn, kò ní bá ọ. Ààbò Olódùmarè yóò dájú lórí ayé rẹ. O ò ní ṣe déédéé ọ̀ràn, o ò dẹ̀ ní rárìn fẹsẹ̀ sí o. Lórúkọ Jésù, o ò ní forí gba ibi. Ìbànújẹ́ kò ní jẹ́ tìrẹ o. Ọwọ́ agbára Olódùmarè yóò máa ṣàtìlẹ́yìn rẹ, yóò máa darí rẹ, yóò máa tọ́ ọ sọ́nà. Lórúkọ Jésù, títí tọ́dún yìí yóò fi parí, o ò ní mọ ìkorò. Ayọ̀ tá a fi bẹ̀rẹ̀ oṣù yìí, òun la ó fi parí rẹ̀, tá ó fi parí ọdún yìí, tá ó fi bọ́ sí ọdún tuntun. Bẹ́ẹ̀ lolúwa wí. Jésù Olúwa wa, àmín. Ọkàn rẹ á balẹ̀ o. Rí wípé o gbàdúrà yìí, o fi ránṣẹ́ sẹ́lòmíràn. Èmi náà ni olólùfẹ́ yín, Lady Evangelist Bọ́láńlé Ọlátòbí Ọlọ́finlóye. I love you.